ẹ máa kú iṣẹ́ o. Ẹ káàsì. Àyìnkẹ́. Wo má ká má sàmì kó fún mi sílẹ̀ jàre. Ìwọ tó èyí tó gbé wá wá. Rárá ń bì mí. Ṣé wọn pé nǹkan tó ń ṣe òun ní ìsẹ̀? Èló gan ni mo béèrè lọ́wọ́ ẹ̀ tó kọ̀ láti fún mi. Kọ̀ láti fún ọ báwo? Bí wàá tó wàá gbé gbọ́dọ̀ kọ́ fẹ́ sọ pé kò sí wọn. Ṣé n kí ló ṣe? Mo ti ní Káyìndé wá fún ọ lówó. Ọmọ tí mo rántí ọkàn ìwé kì í sí. Yóò bá yé ẹ̀jẹ̀. Kò èdè. Yóò bá ẹ fún bébì. Ọmọ wo ló rán wa? Mi ò ráyìndé kankan. Mi ò rẹ́ni kankan lórí mi. Èmi kí ni mo fẹ́ fi lọ́ọ́ ṣe? Ẹgbà ni. Ó ti kówó fáìlì mi. Ọmọ tí ó ṣe yóò jẹ́ ìpè. Lọ́yẹ̀ ẹ̀yà fún ayé lójú ọ̀nà. Ó lè jẹ́ pọ́nà àbí tó gbà kọ́ ni. Oye Káyìndé ti wọlé kí ó ṣẹlẹ̀. Oya, stand by. Ṣé ọmọ tó ti yẹ kó wọlé? Go. Oya, go. Quick action. Sorry, sir. Action. Ẹ kúlẹ̀ sà. Ẹ rà sà. Orí ẹ̀ ò pé o. Ó nọ́mbà ẹ̀ mò ń dá yìí. A ní ọlọ́bì kan látàárọ̀, ó wá lọ. Ibẹ̀ náà mo lọ àsáàbù mo ti fi bíbá mo ti kó fún ọ. Owó fún mi. Yàwá. Ìyá yìí. Yàwá ni. Ìyá àṣùyá ni ló kó. Ẹ sọ fún ti bá yín kó lọ fún yàwá mi. Báwo kò wèrè lọ́mọ ni? Sọ́wọ́ èsì ìyá yín. Mi mọ pàǹtí. Ṣé ẹ̀sẹ̀ ní kéèyàn níyàwó gàlè kan ni? Tí mo kó òfin àlọ́ kówó fún ilé ṣé mo ní kókó lọ lé ilé kan mo ti kú ọ̀ láàárọ̀ yìí. Débi tara lò. Dákun àwèrè lọ́mọ ń díje sísọ. Ọmọ ti díje sísọ orí rẹ̀ ò pé rárá o. Mo ní lọ kó yàyé bẹ́ẹ̀ ni mo ní okòwò fún rẹ̀. Ọmọ ìfẹ́ ìṣẹ́. Ìgbà wo ló fẹ́ ṣe fẹ́ lọ? Ó kù díẹ̀. Lágbára Ọlọ́run yóò mọ̀ kù díẹ̀. Tó bá kù díẹ̀ yóò tún kù díẹ̀. Bí lọ́mọ ọmọ ṣé bó ló sáfù? Àmújọ yín bàbá yín náà lẹ́jọ́. Ó lè jọ mí lágbára Ọlọ́run. Ìwọ jọ mí, ìwọ rà dáadáa yìí. Ìwọ kó wájú mi. Ó kúrò wá jẹ ẹ̀kọ́ tó. Inú òun ni kò lọ dún kúnlẹ̀ sínú òun. Kúnlẹ̀ sínú òun bẹ́ẹ̀. Débi pé padà ní bẹ́ẹ̀ bù. Tó bá ti pé padà kí Bọ́ síbí báyìí. Bọ́ síbí. Padà wá mi. Ẹ tó kí kúnlẹ̀ sínú òun. Bọ́ síbí. Ó yẹ kẹ́ bọ́ síbí. Kúnlẹ̀. Ìyá yín bá yín sọ̀rọ̀. Ṣé mo kó stupid? Because tó bá stupid ni. Èèyàn ní kò kọ́ fún mi tó mo lọ kó ló fọ́ olórí burúkú kan lérú nọ́ọ̀sẹ̀sì wo nìyẹn náà. Ṣé o mi bébè òun kò kọ́ olùkọ́ tó wà lẹ́yìn? A ní kó fún mi ní ìrìkàdì mi. Ṣé irú ilé ìwọ ni kó fún mi wọn lọ kó fẹ́ lòlù? Òkè kí la fẹ́ ṣe é sí. Ó ń ṣe lórí ìwé rẹ̀ pé màá ń wó ní sára. Lọ kúnlẹ̀ sínú òun. Wọ́n ní tí wọ́n jẹ. Kúnlẹ̀ sínú òun. Ẹ̀rí bá mi bẹ̀bẹ̀. Kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó lọ sí. Wọ́n ní sọ̀rọ̀. Ẹni ẹlẹ́ni ní ìrìn sánni. Ní sánni máa wọ̀ ọ́nà. Hello sir. Ọ̀gá àlí. Mọ́tò yìí mo ti tú gbogbo ẹ̀ palẹ̀ abẹ́rẹ́ mọ́tò mo wà báyìí. Mo ti mọ ohun tí ń ṣe. Gẹ́tì ẹni tí òde kó rèsì kalẹ̀. Kinní kan wà níbi fáàbù kan. Ó wà níbi tẹ́bá tí níbi ẹ̀gbẹ́ tọ́tù. Fáàbù yẹn ló gbé kí n lọ bí tọ́tù. Kiri fáàbù yẹn òun ló ti bàjẹ́. Fáàbù yẹn ni ẹ wò mọ́tò yìí mọ̀ ń gbà yìí. Ẹ̀rí sẹ́ńkọ̀. So kiri fáàbù yẹn mo ti yọ. Mo fẹ́ sáré lọ rà á lọ́dọ̀ Ẹ̀mẹ́ká. Ẹ bá mi sẹ́ǹdì 7,000 báyìí. Bí a sábà nu sẹ́ẹ̀tì rẹ̀ tí ó fún nǹkan ajé náà. Mọ́tò yìí mọ̀ ń gbà yìí. Mo ti yọ kí ni fáàbù yẹn jáde. Fáàbù yẹn báyìí kí n sáré lọ rà á ní lọ́dọ̀ Ẹ̀mẹ́ká. 7,000 ẹsẹ̀ndì. Ẹsẹ̀ndì 7,000. Irọ́ ṣé mo fẹ́ máa parọ́ fún ni? Ẹsẹ̀ndì. Ọmọ bá máa sọ Àyìndé bá máa sọ kí wọ́n sọ. Ọmọ tí ń fún mi lásọ bẹ́ẹ̀. Mo ti wọ̀ sọ ya ẹsẹ̀ndì. Olórí ikú ti bí sílẹ̀ mọ́ mẹ́wù kọ́ bá wà fún ọgbọ́n sínú ọ̀run mẹ́.